شيخنا الكريم الدكتور إلى معالي السيد وإلى شيخنا الولي الكامل المحقق المدقق الحجة الذي تنتقد علمه وتنفع الحكمة في كلامه إنه يثبت الأحكام من كتاب الله سبحانه وتعالى وسنة النبي صلى الله عليه وسلم. صاحب الشيخ مصباح حبيب السلام حبيب رضي الله عنه وإلى خدمتنا وموثوقتنا ومعتمدتنا التي لولاها في حياتنا لا بللنا إنها تهددنا وتدربنا على ثقافة الإسلامية ليلا والنهار أحسن الله إليها ونفع الله بها وجعل كل ما تفعل في ميزان حسناتها وبتحية العلماء والأولياء نقدم إلى مثابة الحضور تحية مباركة طيبة عظيمة جميلة. Ọba tí tó náà ló sọ ìké kalẹ̀ fún wa. Ó rán sọ̀kẹ́ ìkalẹ̀ ó tún wá pa wá láṣẹ wípé ká máa bínú ká máa yọ̀ pẹ̀lú ké tó ń sọ̀kalẹ̀ fún wa yìí tí ṣàdébù Abuhamma. Gẹ́gẹ́ bí ìta òṣèré ni. Àmígbò ni gbogbo ìta ìsọ̀rọ̀ ní gbígbà. Láwọn bèmí àlùfẹ́jẹ nínú ìkìtàbù ọ̀sùn mẹ́. Ó lẹ́yìn nínú Alkùránì àti Sunna ní Buhari Muhammad àti ọ̀rọ̀ ọba náà pé pé kò ṣe sí wa lẹ́sìn lásán. Láyé pé mo sọ síwájú, mo lẹ́sìn téèyàn bá ń ṣe ẹgbẹ́ ìyá wa tẹ̀yìn bàbá wa. Kò sí pé pé ọlọ́run bá fi gbẹ́sìn kalẹ̀ torí pé kò bá lè máa mú àǹfààní wá fún wa ni. Ànábì wa Adam, Ànábì wa Ibrahim, Isa, Musa. Gbogbo wọn bẹ́ẹ̀ gbogbo ẹ̀sìn Ìsìláàmù tó mú wa wọn mú wa lóhun kìíní kẹ kí wípé tó bá lè máa já ànfààní fún wa ni. Ẹ̀sìn tá a bá tí wọ́n á ànfààní bẹ́ẹ̀ èyí ó dáwọ́ ẹ̀sìn náà lò ní. Ẹ̀gbọ́ ṣùgbọ́n nígbà mọ́lẹ́ wọn ọba tí ò dáwọ́ ànfààní tó ní ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n ànfààní náà lẹ́nu Buhari Muhammad. Ṣé láta yín yan lọ́wọ́n ọba akí Ànábìwá Muhammad. Sallallahu alayhi wa sallam. Àìdá kò wọ́n tí wọ́n kọ́ Ànábì dáadáa ẹjẹ́ àbújá kú dáadáa. Sallallahu alayhi wa sallam. Ọba tí wọ́n kọ́ àwọn tí wọ́n kọ́ Ànábì òtí sí kalẹ̀ àwọn àti ìlànà àti Ọlọ́run bá ṣẹlẹ̀ Ibrahim Muhammad. Ṣé ó ṣe ní ìtẹ́ fún gbogbo ayé pátápátá? Àtẹ́tẹ́ tó ń ṣe ẹ̀sìn Islam, yàtọ̀dọ́yẹ̀ bèbí ẹ̀la Islam. Àtẹ́tẹ́ tí ó ṣe Islam gbogbo aláàjẹ́ láàrẹ̀ Ibrahim Muhammad. Ṣọlọ́run alẹ́ ọ̀ṣọ́lẹ̀. Ọlọ́run bá lo alḥasr. Ọlọ́run bá lo qasr níbẹ̀ yẹn. Ẹ̀gbọ́n ìmọ̀mọ́ wa. Ìbí náà wọ́n bá Ààrùn sáyé tó igi níkẹ àyàfi. Ìdàkùn kódà lọ́dọ̀ Yorùbá bí ọba ní gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ wa ó àyàfi yẹn kẹ́. Kìíní yóò fẹ́ bú ẹ̀fẹ́ à, ìyẹn kọ́ ni ìwà wà yóò fẹ́ gbọ́. Ọlọ́run wa lọ́kọ́ nípa Abuhamma. Ọlọ́run bá ní àyè ìwà iṣẹ́ bí ìwà ẹ̀ tó ń tẹ̀ yẹn. Abuhamma Bahra Bahra àti àwọn bàbá wa. Zemim al-Balagha wa Qa'id al-Bara'a. Àwọn bá tó ipò kò sí tí ó kọ́dá wọn. Tẹ́tọ̀ kọ́lẹ̀ ṣùgbọ́n tó tẹ̀lé àmì yìí. Bọ́n àwọn ọmọ wa ń sọ wà láì yóò sọ ìjà pàdé ìjọ púpọ̀. Bàbá ń lọ orí ẹ̀ ní Kúkú Ànábì wa Muhammad. Ṣé àìkàràbà Muhammad lọ́wọ́ àwọn ará
Yawa lagedo, lagedo, lagedo.
sultani okan nini wani okan solahu bawa ka agbo bi a ati ibi baba isku to secondary school ko solahu bawa ka agbo alahu baba wa ni gbo ah olaku omo yi doju to bi a ali to doju to bi o doju to bi a doju to bi awon ni sawe ke ta wa be ka ga ja ni ato e ni sawe ke ta wa be ẹyin ètò kan ní ètò ètò yìí gbẹ púpọ wà dáì àwọn ìjọba tó ṣe pọ ẹlá ọmọ wọn ti ń gbára jù díà ta ni ó gbé tẹsí lẹyìn ta ni ó gbé tẹsí ta ni ó gbé tẹsí látẹyìn ayò ní ètò ìfàkà ẹnì wá ń pè á ilé òbí bẹ náà ni ẹnì ní ògbé tẹsí látẹyìn wọn ni ẹyà tó bá ṣàbúrà ẹyà tó ẹ má ṣe lọ́wọ́ ẹyà bá ní ṣe kò sábà ní ọmọ ṣọlá tọ́lọ́ Ìgbìmọ̀ wọ́n ní ẹgbẹ́ agbẹ́rẹ́ ẹni ojú ló ń bẹ̀rẹ̀ tí ó ti ń rí ẹ̀rí ẹ̀rí ọdún ọdún ẹ̀rọ ẹ̀rọ pẹ̀lú ìṣe ìrọ̀ pé kí ẹ̀ máa tẹ̀lé sí ọ̀dọ́ tí ó bẹ̀rẹ̀ ọkùnrin ìyá ní ṣòdì ọ̀dọ́ tí ó ní àtẹ̀lé ìgbàlẹ́ wà bá akẹ́rọ̀ dáyé bá ṣe kí ẹ̀ báyé pé ọdọ́ tó sọ ni yóò bá sún gbọ́n yóò bá dé ń gbogbo gbogbo àti ṣe bọ́ọ̀rọ̀ ẹ̀rọ ayé alọ́jọ́ gbogbo lọ sí ọ̀nà ọba tó yẹ pé wà láyé ìgbé ọba tó rọrùn lásán àlùbáríkà ni ẹ̀rọ tó sọ́lẹ̀ ẹ̀fẹ́ ẹ̀rọ tó sì bọ́ọ̀rọ̀ wọn kí o mọ ohun tó ń gbà tábà sọ̀rọ̀ lọ́wọ́ tó ń fèsì wọn tó fi bọ́ ọkàn tarakara kí àwọn ẹgbẹ́ ọ̀sán bá ìfẹ́ sọ wà ní àlùbáríkà látara ẹlẹ́bí yóò gbọ́dọ̀ ilé yóò gbọ́dọ̀ ilé àtàwọn bàbá wa sọ́lọ́ alẹ́ nàbí yóò tẹ̀lé àti ìkàlẹ̀ àwọn màmá wa àgbà tó jẹ́ pé àwọn ni ọlọ́run fi orí yìí sí ọ̀gángán wọn. Ọba tí ó wá gbé màmá wa dìde ní òjísé ọlọ́run, àwọn ó máa fojú bí bí pé ìyá wa obìnrin ni wọ́n. Bẹ́ẹ̀ ni nínú ilé ọlọ́run lọ́run, màmá wa jẹ́ ògún náà gbòǹgbò àbí ká sọ pé a lọ́ọ̀mù òrìbìtì tí máa ń dátọ́ lẹ́nu obìnrin. Torí pé ta bá ní ògún náà ni wọ́n, tí a bá mú ògún náà tá a fi sí ẹnu ògbìn omi ni yóò tún máa sun sí. Ṣùgbọ́n tá a bá mú alọ́ọ̀mù tá a bá fi sí ẹnu ìṣín, gbogbo ìtọ̀ á lọ gbogbo ìtọ̀ inú ògbìn yóò gbàdídá. Ọmọ wa tí ọlọ́run dá pé láti asìlẹ̀ òṣùn ìpìlẹ̀ màmá wa níbi tí wọ́n ti ń bọ̀ lọ́hùn, ó kàn fún wa ní bọ́tò obìnrin ni. Kí àwa ta jẹ́ obìnrin náà lè mọ̀ pé obìnrin ju obìnrin lọ. Obìnrin a máa la ọkùnrin mọ́lẹ̀ ní gbogbo ọ̀nà ń gbà mí. Ọlọ́run kàn ṣe àwọ ọkùnrin ní òpó ni àṣẹ tọ̀dọ̀ ọlọ́run làwa ń lò. Ṣùgbọ́n gbogbo ti ń jẹ́ obìnrin tí fi ń jẹ́ àgbà, ọlọ́run kò fún ọmọ màmá wa alhaja wa gani yàtọ̀ ọlá sí ò. Akíwọ̀n púpọ̀ ìtàlẹ́ wọn ní àwọ̀ yìí, a sì gbọ́dọ̀ pẹ́ lórí tí wọ́n fún wa yìí. Torí pé àwọn ètò pọ̀
ta fe se fun awon omo ile jeru ka to wa bere eto ope yin tumo si pe gbogbo en ta ba tin fun bere ko ma won are ati olohun Allah adupe olohun alhamdulillah ayinogo Allahu akbar oba ti adajo le lowo ta to dajo le lowo tugba anu re o fi gba lowo wa Allahu o wa ni ki ojo na o pe ba laye ko pe ba laye alhamdulillah adupe olohun oba na alhamdulillah ayin anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi to je pe latare ko na lo na ti bere latara keyin o ni eko o la nabi ti bere sallallahu alaihi wasallam anabi omiyu ni sugbon olohun ma ma ko leko fun ara re ni gege bi afa kan ti so ninu tiraka tan pe ni kosida ti kuba o ni asa nabi yulazi bi to ba ti ni wa kuba la hunu ko wa to tagun wal qur'an koba omiyu علمه البري وأدبه وعلم العالمين العلم والكتابة الله النبي ومحمد صلى الله عليه وسلم إدي له توتي وا إدي له ده بانغو لدى الأرباوا أت لدى ليكو إدي له تو أو لغادية أولي ليكو ما فيني كني كني نورا أقولي كني بابا ليزودا دافا بنتي o tun le pupo lawon larba pe ni umiyu ope ni ede yoruba pe ede to ba pe ni ope ko le ko ko le ka o mo keke ma ka leko eko to ko anabi anabi ti ma si waju ṣugbọn lo nfe bi anabi pe eyan la fa ni o wa ni kiki bi ri ilu o wa ma ko anabi ni qur'an sallallahu alaihi wasallam ọlọrun ṣe bi ìtumọ̀ fún wa pé a gbọ́dọ̀ gbagbẹ́rin ẹnìkan wọlé sára gbogbo tí ń jẹ́ ẹ̀kọ́ láyé ẹ̀kọ́ kéwu ni o ẹ̀kọ́ òwe ni o ẹ̀kọ́ sí ọwọ́ ni o èyí á gbọ́dọ̀ lọ́gàá wàmọ́ ńlá làwù ṣe òun bá ṣe ìtọ́ ni ṣe hù ẹjọ́ bá ti lóhùn ní láàfá ṣe ìtọ́ ni ló máa jẹ́ àfá rẹ̀ ọlọ́run wá kó ànẹ́bí lẹ́kọ̀ọ́ pé jìbìrìlù ni ó wà kọ a máa ti fi wọ́n anabi náà wá fẹ́ lo kókó náà ti fi hàn mí ọlọ́run sì fi yé mi níjọ́ tí jìbìrìlù wá dé ẹ má bínú pé mo kàn wọnú ọ̀rọ̀ tó lásìkò ti lọ jìbìrìlù wá dé bá anabi wa muhammad ó wá bẹ̀rẹ̀ sí kó anabi ní kéwú lápèjúwe tí jìbìrìlù bá ní alif anabi ó dàpadà pé bá lẹ́yìn alif bá lókàn tí bí mọ̀ pé ọlọ́run ti fi yé anabi síwájú kí jìbìrìlù tó dé ta anabi bá ní tí jìbìrìlù bá ní bá anabi ó ní ta ọlọ́run wá sọ fún muhammad ọlọ́run ní wàhálà tó hàrí kìlẹ̀sà nẹ́tàlẹ́ tà hajjan bíbí ní bá di isi aza wàl basmala ẹ̀fọ́ ní jìwà ọlọ́run ní rẹ muhammad má jẹ́ kí aráàlú gaju ta àfáàrẹ lọ tótó iná alẹ́ rẹ jamaahu wákàrà ánáwó gbogbo wọn ọ̀tún gbàgbé ẹ̀mọ́ láyélẹ́ ṣùgbọ́n mẹ́jẹ àwọn ti jìbìrìlù tá a yàn láàfáà fún ọ mẹ́jẹ àwọn tiẹ̀ ó kọjá tiẹ̀ ìdí ń bá wí ni ọmọ rí ọ̀rọ̀ náà wá ti yé jìbìrìlù pé ẹni tání kọ́ kéwù yìí ó ti mọ̀ síwájú mi torí bẹ́ẹ̀ a gbọ́dọ̀ ní aṣíwájú ẹni tó bá bẹ́ẹ́ gbẹ̀kọ́ lọ́dún èèyàn yóò ní ọ̀dọ̀ ọ̀gá tí ó ti kọ́ nínú gbogbo ìnira rẹ̀ kọ́ láyé màmá wa àgbà ṣùgbọ́n àti iye ọmọ ọlọ́mọ wàhálà ńlá ni nínú àwọn tá à ń yè yìí a rí nínú àwọn tá à bí ni tá à bí wọn tó sì tún máa takò wá ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àfẹnitọ́ ọlọ́run bá ní gbajẹ́ lọ́wọ́ rẹ̀ ní òní rírú rẹ̀ àwọn tá à ń kọ́ yìí nínú àwọn tá à bí wọn rẹ̀ wàhálà àwọn alájà yẹn pọ̀ ìdílé wọn pọ̀ wàhálà àlàájà tá à ń lọ́pọ̀ yìí wọ́n gbé àlàájà jòkó alájà ò lè lè kó láti lọ ta juwéèrì alájà ò lè lè kó láti lọ ta aṣọ alájà ò lè lè kó láti lọ ta báàgì ẹni kó bá yín yí ọmọ yín alájà wa jòkó pé gbogbo ń tẹ́ ẹ wí tọ́nà ni a ṣe náà nù
ọ̀nà téèyàn fi ń gbà òṣùlù sọ́dọ̀ ọlọ́run jù òun náà lọ́nà ká máa kọ́mọ lẹ́kọ̀ọ́. Alájà wá jòkó kalẹ̀, a wá sọ alájà di aláìníṣẹ́, àmàlájà níṣẹ́. Ẹ̀yin lẹ́yìn máa wò wọ́n ń wo kòwò níṣẹ́. Ọba tó dá ọ wáyé, ó mọ̀ fún níṣẹ́ torí sí ọlọ́run náà ṣe ọ́fíìsì ọlọ́run náà wà. Ọlọ́run sì ti sàdé òun pẹ́lú tó bá ti wà lọ́fíìsì rẹ̀, àní gbàkulò. Màmá náà wá ń bẹ láti gbàtà tó ń bẹ. Màmá náà ń dán sí ni, àlàáfíà ara ń pé sí ni. Kódà ni tọ́rọ̀ ń fún wọn lé, á ju ẹni tí ń ta jẹ́rìsì lọ. Torí ẹni tí ń ta jẹ́rìsì lẹ́kọ̀ọ́, owó tí ìyá yìí lé náà kò lé náà tiẹ̀. Ìyá yìí gbà pé gbogbo tó ń bá ní lónìí tó ń bá ní ẹsẹ̀ ọlọ́run tó sì mí. Ìwọ ò gbọ́dọ̀ náwó gbogbo ọjà ti ẹsẹ̀ tó ẹ bá ní ẹsẹ̀ ìkàbọ̀ ọ̀nù. Ọba náà wá kó ìyá wa látara ìmọ̀ ẹ̀kọ́ mi lẹ́kọ̀ọ́. Ọmọ lè ké ó rọná lọ jàrá yìí tí wọ́n jọ máa lè ké wu ìyá wa. Ìyá wa wá dé adúgbò lẹ́yìn eléyìí. Wọ́n tún wá gbé ìjòkó lẹ sáwíyà kalẹ̀ wípé ẹjẹ́ tó máa fi jíjí ọlọ́run mọ̀ yín. Ìjọba ìjọ sáwíyà náà tún wà lọ jàrá tá a tún fi yín sínú ilé ọlọ́run. Ilé ọlọ́run ló ṣòro owó òjò ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wọ ọbẹ̀ oore ń bẹ́ẹ̀ láyé àti lọ́run. Ìyá náà tún dákẹ́. Wọ́n tún wo pé kí ló lè mú ìsìlámù tó lóògbé. Wọ́n tún gbé nursery school and primary school. Wọ́n tún gbé kalẹ̀. Ìyá náà tún gbé fún náà lọ. Tí bí yé wa pé láìní jìnà secondary náà tún wọ̀. Àbọ̀ ti wọ̀. Secondary náà tún padà wọ̀. Nígbà tí secondary bá tún wọ̀ ilẹ̀kùn tó dé university poli gbogbo ẹ̀ látara àníyàn mọ̀mọ́ wa gani yàtọ̀ ọ̀la sẹ́wù. Ìṣe wa pè wá sí sẹ́sẹ̀ máa ń pè wá sí lọ́dọọdún òun náà léyìn. Àwọn àníkà wa sọ̀rọ̀ síjòkó ń bẹ̀. Ìjẹ́ ìgbogbo tí ti sọ látẹ̀kẹ́ kò tí ì sọ̀rọ̀ síjò. Ọ̀rọ̀ síjòkó ni kí gbogbo náà wá wo sí ọlọ́run lára àwọn ọmọ ọlọ́mọ. Ọmọ mi tó jẹ́ pé kò tiẹ̀ mọ tí kùránì jẹ́ ìyá rẹ̀ gun màálùkù débi bá ń fi àlùkùránì dára lónìí. Ọlá ọlọ́run ni ọlá bàbá wa ni. Igi fún ọ̀wá lè gbá igbó ṣe. Gbogbo àwọn tọ́lọ̀ wa ti ṣe gbogbo tó fi ṣe sọ gbè lẹ́yìn àmọ́mọ́ wa. Ó bẹ̀rẹ̀ lórí àlífà wa Bùrùkádọ̀. Ẹ kárí àfa wa Ahmad Abdulhamid. Ẹ lórí àfa wa Ibrahim. Ẹ kárí gbogbo àwọn tá a tó ń kún màmá wa. Bíbi sí ọlọ́run tó fi ṣe é jẹ́ ọlọ́run ní pẹ̀yẹ́ lápá. Tọ́lá inú ànábì ọlọ́run náà tó lérò pọ̀ mọ́ wọn kún òun tí òkun. Ànábì wa Nóhà alẹ́ sẹ́láàtù wà sẹ́láà. Ọmọ rẹ̀ òkun. Ìtí bàbá ń ṣe ọ̀tọ̀. Ìtí ọmọ ń ṣe ọ̀tọ̀. Nígbà sásìkò ọlọ́run tó ọlọ́run ní ìrẹ́ sẹ́mọ̀ máa rọ òtò. Ìrẹ́ ilẹ̀ máa sunmi jáde. Gbogbo ẹni tó bá gbà fún ànábì wa Nóhà ọlọ́run ní ìrẹ́ Nóhà lọ́kàn kò ojú omi ó sì kàn án. Ó yá máa pẹ́ bá gbà fún ọ lọ́kùnrin àti lóbìnrin sínú mọ́tò ojú omi náà. Ó wá pe gbogbo wọn pa gbogbo wọn wà nínú ọkọ̀ náà. Ànábì Nóhà wá wò pé ara alẹ́ mi ò tí ì dé mú ọkọ̀ yìí. Ọmọ bàbá àdókè ìyá tó mọ̀ ó wá pín ọbẹ̀. Tani ìlú ọmọ mi wá ń bì. Ọmọ ní kó fòun yẹ o. Sàárì ilẹ̀ àjọba yìí. Ààyè òkè tó ń bẹ̀ ló ń lọ sájú. Ọkọ̀ tẹ ẹlẹ́yìn wà ní rẹ̀ yìí. Gbọ́dọ̀ bá pọ̀ ló ẹ̀ẹ́dẹ̀ nínú ẹ̀. Ẹgbẹ́ ọ̀tọ́ máa ń rò sí bàbá. Àlẹ́bí wọn ní àwọn àgbẹ̀mọ Nàìjíríà. Ibi tó ń lọ kèé sí òkè. Ibi kò ń lánì. Kọ́ ọ bá débà ọjọ́ mi ọdún kẹfẹ́ mi. Ó wá lọ bẹ̀. Nínú ọkọ̀ lọ sáfúkú gbọ́mọ̀kú. Ó tún wá lọ pàdé òkú níbẹ̀ yìí. Ìmọ̀ àmọ̀rá àti èsù dára ilẹ̀ àmàdà. Fàtàkọ̀ o ìmọ̀ àmọ̀hùn ọdún Nàìjíríà. Ó wá lọ pàdé ẹkú rẹ̀. Níbi tó ní òfẹ́ ibẹ̀ ló ti lọ sá àsálà. Gẹ́gẹ́ bí abiyamọ inú inú ọ̀bọ̀. Ó wá pe ọlọ́run. Ó ní ọlọ́run ọmọ mi lóde tẹ̀rí. Ó wà nínú ẹgbẹ́ gbàgbọ́ pẹ̀lú ọ̀hún. Ọlọ́run sàánú ọ̀hún mẹ́jọ tẹ̀rí ọlọ́run táì. Tó o bá gbẹ́nu rẹ dákẹ́. Ìtí ọmọ rẹ ń ṣe yàtọ̀ sí tí wọ́n ń ṣe. Kọ́ ọ ya dákẹ́ tó o bá mọ̀ nípa rẹ̀ mẹ́bí omi ọlọ́run. Ìwọ́n sin ọlọ́run. Alẹ́ ẹ̀kọ́ rẹ̀ sìn. Abàmì tó lérè. Alẹ́. Ìwọ́n sin ọlọ́run náà tó. Ṣùgbọ́n ọmọ rẹ̀ yìí kò jọ́sìn fọ́lọ́run rárá. Ìkẹ́ mi ní í ṣe. Ìtọ́jú ọ̀rọ̀ rẹ̀ ó tọ́ sínú. Tó o bá tún béèrè nípa tó o nímọ̀ sí. Máa yọ kúrò náà lẹ́bí ọlọ́run. Wọ́n ló sì jẹ́ ní ìparẹ́. Àdẹ́bẹ̀ẹ́ ló bá tọrọ àforíjì níwájú ọlọ́run pé ọlọ́run o
dakun pori jimi ni bi ma ti ni ma ti bere ka ba wu lo ka ba bo mo ma le bi nu a se pare nu ka ni an let your do not do ni ko se ni o so ka na nu mo lo o ma le bi olo si o ma mama wa alhaja wa ganiya to la se o ma tara bi wa a do ma te lo bi wa wa gba fun wa wa si tele to lo isi olo na wa do je to ba je mama wa le kan ni o le ri je pe gbogbo anabi ọlọrun náà anabi abahama sallallahu alaihi wasallam tọlọ ní fesibu kò jẹ kó rí sẹyìn dájẹ ó tún pa àwọn sàábà kan ó pa àwọn tábì ẹkọ pé ẹkùn wọn sì wá kún iṣẹ ọlọrun wá ti dùn jẹ lára anabi abahama torí bẹẹ gbogbo anabi ta tẹlé ẹyà wa ẹjẹ á fi ọkàn dáadáa káfi tẹlé wọn ẹjẹ á fà níyàn rẹ káfi tẹlé wọn ó tún ọrọ yìí ó tún ẹyẹ fò láì fi apá kanra wa káàdì yẹn wá wá ti dá. Ojú ọ̀run yìí ó tún ẹyẹ fò lẹ́ẹ̀ni fi apá kan apá dàbí ìgbé ọlọ́run máa ṣe eré oore ńláńlá fún ẹnìkọ̀ọ̀kan wa láyé wa gbogbo ẹ̀yìn mòyídá àti mòyídí ó lọ́wọ́ wa. Èyí tí ẹ pè wá sí yìí oore ńlá ni tó jẹ́ pé àágbẹ̀sán ní ìyá ayé tó bá tún di lọ́rùn àágbẹ̀sán èyí tó wá kù táwọn tọrọ fún ọ̀nà máa wa alága wa gàríyà tọ́lá sí òun náà lẹ̀ ní gígùn àlàáfíà ara ìdùnnú gbogbo ìgbà ọlọ́pàá bá sí fún wọn ọlá àwọn ẹni ọlọ́run wákàtá wo lè mẹ́ta fún wọn òun náà là á fi ṣe ìgbẹ̀yìn kẹ́lẹ́mẹ́tò òṣìṣẹ́ ayé àti àṣẹ yìí bàbá ẹ̀mọ́mọ́ wa náà ọlọ́run bí wọ́n pẹ́ fún wa o ẹgbẹ́ bó fi wọn ìfúnwẹ́lẹ̀ ẹ̀ lọ́ àlùbáríkà tọ́lá àtúnfà àti ọ̀nà kí lọ bẹ́ẹ̀ ọlọ́run ẹ̀ lọ́ àlùbáríkà torí bẹ́ẹ̀ a fi bàbá wa kàlínú wà a fi bí ọlọ́run fún àmàmá wa ẹbí gígùn àlàáfíà ara ọlọ́run kó bá sí fún wa wọn láwọn rẹ tọ́lọ̀ ń dá bàbá wa mẹ̀síbá ọdún lọ́ọ́lọ́ọ́lọ́ báyìí ẹwọ gbogbo ẹ̀ ṣe ń dẹ́ sí ń bọ̀ bẹ́ẹ̀ náà ni tàwọn ọmọ wọn náà ń dán bẹ́ẹ̀ náà ni tàwọn ẹ̀jọ́ ń dán gbogbo àwọn ahúnlàfáàwọ̀ wọn bẹ́ẹ̀ náà ni ń dán bẹ́ẹ̀ bá ti láàníyàn rẹ yóò máa dáa náà ni yìí táwọn àfi sàdúrà fún alájà wa gàníyà òun náà ni wákàtá a máa ń dá fún wa ní gbogbo ìgbà tá a bá ti pàdé báyìí báwo náà wá ta àwọn ràn àwa ń bẹ olúwa tó ṣẹ̀dá àwa àwa ń bẹ olúwa tó ṣẹ̀dá àwa àdékùn ẹ̀mí gígùn balùbà wa àdékùn àlàáfíà balùbà wa. Ìgbàlẹ́ àmì ọ̀rọ̀ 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 ọ̀rọ̀
وجعل ما قال في ميزان حسانتي رفض روامي روى علي يوم ضوى فرش الرافون صلاة الفاتح محمد الجامع طلعت علينا الشمس العالم العلامة الحبر البحر الفهامة المحقق المدقق الحجة الدواجة الصنايدع القطريف الشيخ الذي تنكف الحكمة في كلامه كلام السيد يقطع كل خذابلات والأباسيل والطوائح وحواديث إنه يفعل زيت والزيت في حياة الإنسان حتى به يرتكي الورى إلى مرحلة العليا ويتفق سبيل الحق بفضله الشيخ إبراهيم أم عبد الله الله كمي الشيخ إبراهيم الله كمي رضي الله تعالى عنه إبراك وزالي وضي الله تعالى عنه إبراك وزالي وضي الله تعالى عنه أكي أبا بابا كبا أمي يا الله تعالى سبما هو إنتا اللي فيه أولاني إبوتو إبوافاي إبوتو في بيتو ايبو سجيلي عوينيه ليك ربا باو تيا ايبو سجيلي كمو يسيلي باي كمو يسيلي كم وانيا سيوني هو قلوب الى سباي ايبو فاي استنبات توي استنبات يا قصي عوان اي مو يكو في استنبات كي انا ابا سباي يا نبي سباي ابا وعوتي وبيعي انا طلع ابا سوي سي طول ادا دي طول جي ولا غير جيلي جي سباي سباي يوني باي ابا فاي الحمد لله رب العالمين
ọ̀rọ̀ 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 ọ̀lẹ́ wọn bí òtún púpọ̀ wọn ò dáwọ́ dá kínní ọ̀lẹ́ wọn bí òtún púpọ̀ ọlọ́ọ̀bá àdúgbò fẹ́ni kẹ̀ọ̀tọ̀ látọ̀gbà ní àmì ọlọ́ọ̀bá àdúgbò fẹ́ni kẹ̀ọ̀tọ̀ àmọ́ táwọn torí ẹ̀ sí wàhálà yìí táwọn torí ẹ̀ jí lóhun jí ní ìdájí ìlú sáré lọ báńdírì ẹni bí yóò gbélé kí wọ́n bá ti ń tó kí ni o tó kí wọ́n bá lè dèyàn náà ni ọlọ́run bá yóò ìta jèrè àwọn ọmọ náà lọ́sọ̀jà ní àmì ẹ̀mí tí mẹ́sìmẹ́sì ń dúró lára yẹn ọlọ́run bá fún àwọn ọmọ náà lọ́sọ̀jà ní àmì ìlú ìlọsọ ọ̀gọ̀n fún ọmọ tí ń gbé fẹ̀sì ń le tó kò lórí méjì ọmọ tó yẹ kó wọ́n tó competition ta bí a ti tìwé ni àbí ti tó ọmọ tó lẹ́dọ̀ yìí wọ́n sọ pé ọlọ́run bá àwọn ọmọ tí wọ́n lẹ́lẹ̀ gbígbẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n lè rí bẹ́ẹ̀ ọlọ́run bá ò ṣàwọn ọmọ ènìyàn kan wà náà bẹ́ẹ̀ adáwọ̀pẹ́ fún ọlọ́run bá ò àti abẹ́rẹ́ mọ́bí nàbí pẹ̀lú bisimilá ọlọ́run bá ajá pẹ́ pẹ̀lú alhamdulilayi ọ̀bẹ̀rẹ̀ àlọ́mí ẹ̀rọ adáko gbogbo owó tó wọ́n mú tó bẹ̀ẹ́ tí yẹn sọ látẹ̀kọ̀ yìí àbá gbogbogbogbò mi ìtẹ̀kọ̀ sí ìgbésí bí ọlọ́run ṣe náà وعلى آله وأصحابه وكل ما اطلع على دربه إلى يوم الدين. ويجي إنتي شو ما سمعي ده الطلاب والطالبات طالما قال دي سيتوكا كوي إنتي سامي بك توسيتا أبي بابي أبي بابي أسيني لني أبي أني بابي بابي أسيني لني كوبوتا ìwọ ẹwà o ẹ má yọ mí lẹnu o torí ẹyin ò jẹ fáyín nǹkan tẹ jẹ kínkìn kí n má jáde síta bí o ha ẹ wá jáde síta máa lọ máìkì mọ́ mi lọ́wọ́ ẹyin tí mi fún àǹkó yẹn ẹ ọmọ ara yín jẹjẹ ẹ dùn fún ara yín jẹ o. ọlọ àdúgbò kí ari ẹ̀mí wọn lò pẹ́ ọlá níbi lọ́dọ̀ ọlọ́run mo pé kíkí náà látọ̀dọ̀ bàbá wa tí wọ́n àtọ̀ àwọn ọ̀gá làwọn yóò dàbí kí wọ́n àwọn sókè díẹ̀ báyìí mo gbé kí wọ́n látọ̀dọ̀ àbáwá tí wọ́n jẹ́ àlùwáìsù yọ̀ tí báwọn náà ni a pè láti jẹ àǹfààní wọn lónìí torí ẹrù wípé nínú àṣà àti ìṣe wa ní fi áàdì ìlúmọ̀tẹ̀rẹ̀sà a máa fi nǹkan ṣe wípé bàbá kọ́lọ̀ kó jẹ́ kí a rí ẹ̀mí wọn lò pẹ́ àwọn bàbá wa àṣeyí ìbọ̀wáyé abdulyaki ẹ̀rẹ́ ká sọ pé rabi allah ta'ala alihu olùwàkẹ́mi aláwọ̀ akbar òun kọ́ ni máa ń dàmí lọ́rùn látara wípé wọ́n bá sọ̀yàn ní láńṣílé wọ́n wá ba tó ń ṣe gé má ẹ má bò púpọ̀ òun kọ̀ yẹn náà ṣì rò torí láńṣílé lọ́sọ̀ọ́sọ̀ definitely tó bá ń ṣílé kò ṣàbùrú ọlọ́run tó bá sì kọ́lé ní gbogbo ìgbà tó ń ṣí náà
owó kan náà ló sì yẹn o bó sì ṣe gẹ́tí mọ́ owó kan náà ni o irú láti ilé tí wọ́n bá bẹ̀rẹ̀ owó kan tọ́ wọ́n bá fẹ́ ọlọ́run kẹ́mi ó yẹ ká máa rí kí ọlọ́run dáadáa látọ̀dọ̀ ọwọ́ ẹni bẹ́ẹ̀ àwọn adúgbò ẹ̀fọ́ ọlọ́run pé owó kan ni kò máa jẹ́ negative side sọ́dọ̀ àwọn bàbá positive one ló ń ṣiṣẹ́ fún wọn tí gbogbo ìgbà ní kí ọlọ́run ṣẹlẹ̀ bá bàbá wa ti jókòó yìí àwọn ti fojú kan kàába wọ́n ti rí àwọn nǹkan tó ṣe pé àwọn máa ń gbọ́ ni àbíká kánú tíra gbogbo ẹ̀ làwọn ti witness ọba tó sílé ìfún yín ọlọ́run ní dá oru ẹ̀ ojú yóò túbọ̀ máa da sí wọn láti nẹ́bí lọ́dọ̀ ọlọ́run ọ̀dẹ̀dá ìlà ìlàlá mo fi àbá bọ̀ ọ̀dẹ̀dá kàlí ìlàlá ẹ̀já àbúkàlí ìlà ìdáadáa. àbí ìgbéyí débi lónìí lágbára ẹ̀ á ṣẹ̀ṣẹ̀ ní ìtàlẹ̀ fún yín pàápàá tọ́lọ́run bá yín fún ara yín ló ti kẹ́yìn náà lẹ fi ń jọ́lọ́run kẹ́mi àwọn ní ìtàlẹ̀ fún yín wàlá ìtàlẹ̀ àṣì tó yín pè àmọ́ bàbá tàmọ́ pa lè wí tó ṣe pé ni yóò dùn sí pé aṣẹ́ ẹ̀ṣẹ̀ dákọ̀ bàbá yìí àkúrà ẹ ti kú tán àfi bàbá náà àfi kí ọlọ́run pé kí yarí ẹ̀mí yóò gbẹ wọ́n lànà níbi lọ́dọ̀ ọlọ́run wọ́n lọ́dọ̀ ahìlá ìlọ́wà mo wá ti àdáhùn àbá mo kí bàbá wa tí wọ́n ń bẹ ní ẹgbẹ́ wọn bákan náà tó ṣe pé náà àbá wa lápẹ́lé làwọn náà àbá náà wọ́n máa yèmí lẹ́nu púpọ̀ látara bí wọ́n ti máa ń ṣe àpọ́nlé fún wa lórí adọ́nbẹ ládùúgbò ni àwọn bá rí wa ó máa wá ṣàpọ́nlé bẹ ní bí ayẹyẹ tó kan àti ó dé ẹbí àwọn ẹsẹ ọba lẹnu ó bẹ mọ mi àbí ẹ dákun ẹwà elétò ẹ máa fọ alága ìlú mi ẹdá ẹ dákun tó yẹ ọlọrun mo kí àwọn àbá wa náà ọlọpẹ kí á bí ẹbí ọlọpẹ torí bí àgbàlagbà bá ń pọn ọmọdé lé àbí tó ń ṣe àpọ́nlé fọmọdé ọlàpàgbàlagbà òun náà já lápọ́nlé èèyàn ni ẹni bá já lábùkù yóò máa ṣàfojú bí ọmọdé ni yóò máa wọ pé ẹjọ́ lẹ́yìn dáyé kí lẹ́yìn mọ̀ kí lẹ́yìn ṣe wàláàkè ọlọ́run ọba tó dá wà yìí a máa gbé nǹkan síbi tó bá wò ni ẹgẹ́ bí ọ̀pá tí mo ti máa ń sọ yín mo ní kò sẹ́ni náà nílé ayé tí ò ju ara wọn lọ ẹ̀yin yára ǹjẹ́ ẹgbà àwọn tí mo sọ yẹn gbọ́ mo ní kò sẹ́ni náà nílé ayé tí ò ju ara wọn lọ ǹjẹ́ ẹgbà bẹ́ẹ̀ ẹgbà bẹ́ẹ̀ gbogbo a bá ti wà yìí la ju ara wa lọ èyí tí mo ń gbìyànjú àti sọ ẹsẹ́ pé yíwa dáadáa o bí bàbá ti wà tán kámẹ́rà mi wọ́n jù mí lọ èmi náà ti jù wọ́n lọ bàbá bàbá ò ti gbọ́n ọ̀dúgbọ́n mi èyí kí la fi máa ń ju ara wa lọ bẹ́ẹ̀ ni bàbá lè jù mí lọ pẹ̀lú àgbà bàbá lè jù mí lọ pẹ̀lú ọgbọ́n bàbá lè jù mí lọ pẹ̀lú gbogbo nǹkan láyé ẹ gbọ́dọ̀ náà ṣùgbọ́n mi náà lè fi kíní kan jù wọ́n lọ ẹ ní kí làwọn ẹ̀sáǹpù tó bá sọ sí pé yá bàbá ẹ jẹ́ àṣàyí láti fi dé báńdírì. kódù aláwọ̀ wá fún wa. ṣèké tó mi ó ṣe mú tèmi yóò yàtọ̀ àdúlọ kanu láàrin àdúlọ tó tún wà ẹrú mi ti wà yìí bí bá bíbí mi ṣe ní èmi tún àwọn ọmọ yìí lọ bẹ́ẹ̀ làwọn náà ní tọ́bi jù mí lọ. kéèyì sára ti máa bọ́ta ẹ̀ sára ti wà nù sára ti ju wà nù ẹ̀wọ̀n àmì bó ti wà yìí ó ní tọ́bi jù mí lọ. bó ti ẹ̀kẹ́ta bá sọ̀rọ̀ eré sísá òun lè sáré tó mi ṣe pé òun lè jù mí lọ́mọ ẹ̀wọ̀n mo sì di àgbà jù lọ mo tún fi kéwù jù lọ mo tún fi nǹkan mi jù lọ ṣùgbọ́n àwọn kọ́mí bẹ́ẹ̀ tó náà fi jù mí lọ ṣé ìsọ̀kan náà ṣé ìsọ̀kan kí n sọ ó dá o bàbá bẹ́ẹ̀ lé kí ó sìn tí bá kọ̀ pariwo pàà kí ló ṣe ẹ̀rí mo ló ti wá àmọ́ náà ni wàhálà ó sì lè jẹ́ sàlá àti níta lè kan náà ó dá mi ìdí wá mọ̀ ẹ̀wù gbọ́n jù mí lọ́mọbìnrin náà nù èmi ò ṣe ká kí ni mo smart àwa òbí mo kàn gbà kan ìyá bímọ ọkùnrin àtòbìnrin
èyí ọmọkùnrin yẹn bá gbọ́n dáadáa èyí obìnrin gbọ́n dáadáa jẹ̀lí nínú ọkọ̀ dájú mímu yẹn. Ìyá wọn sọ pé o nílá káì àbúrò yẹn dọ́jú ẹ lọ ó ní ẹ má bí omi. Ó fi yẹ ibi gbọ́n òfin dùnmí lọ ni tó bá gbọ́n dùnmí lọ kò lè gbọ́n dùnmí lọ. Akẹ́kọ̀ọ́ tó bá fi gbọ́n dùnmí lọ ìbí náà bá gbọ́n dùnmí lọ. Wọ́n láì wọ́n olùkọ́ wọ̀ yẹn pé sọ́kọ́ lè fa gbọ́n dùnmí lọ lọ́tọ́ sá. Torí ìyá ń bu wípé àbúrò rẹ mọ̀ wé ó mọ ọgbọ̀n gbọ́n dùnmí lọ ìwọ wa mọ̀ kankan. Bọ́ọ̀ pé tó pọ́ sí kókọ́ kó wá béèrè ọ̀rọ̀ náà ọmọ kékèké kó wá rí pé àwọn eléyìí smart eléyìí ti dáhùn eléyìí good wọ́n ti kọ́ àwọn eléyìí àwọn eléyìí ti ọ̀rẹ́dì mọ̀ wí àwọn eléyìí ti wá gbọ̀ dáadáa báyìí. Mo níbi tí mo lè gbé yín lọ́tẹ́ máa ti lọ́ba transfer àwọn lọ sí amẹ́ríkà ibi tó ti lè kọ́ àwọn ọmọ eléyìí tó kọ́ yìí nù ẹ dákun kí ló gbé lamẹ́ríkà. Ó gba gbọ̀dú lọ àbí òbí dù lọ àtẹ́jọ́pọ̀ sẹ́ni náà láyé tó dùn àwọn lọ ẹja sọ fáwọn aláwọ̀ àbúrò ẹ̀. ẹ̀rọ torí ní èyí gbogbo eléyìí omi tí bàbá wa rí látara wípé bàbá ń parí ládùúgbò àbúmọ́ àbí tó yí máa ń sábà mọ̀ kíní kan mẹ́ra àti pé tẹ́lẹ̀ kan bá pọ̀ mí lè máa gbéra gbogbo àbí kan ní àkànlé ta tí o gbà bí kan lákànlé ìgò mo gbé sojú tó dàbí tààtọ́ tẹ̀kọ́ yìí ẹ má fi làwọn tó tẹ̀kọ́ bí o. Ẹ̀kọ́ tí mi sọ ti yé mi kò ní ṣe ẹ̀kọ́ èyí dá yẹn fẹ́ mi ṣe o. Ọlọ́kọ́ wọn láàrin ìwà mahamma ọlọ́kọ́ ẹ̀kọ́ ayé àwọn bá náà pẹ́ wọn láàrin ìwà lọ́dọ̀ ọlọ́ gẹ́gẹ́ bí pé mo fẹ́ kọ́ àsìkò yẹn torí àwọn ètò kan fẹ́ pé a ti gbé sẹ́yìn tẹ́lẹ̀ tó gbé làwọn bá fẹ́ fọ́n pàṣẹ sí iwájú ńgbà torí àwọn bá tí wọ́n fẹ́ fún wa lóúnjẹ mi gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn ẹni ọlọ́run ọ̀nà pọ̀ àwọn àbá tún lọ gòmí ọlọ́run tó ní kó mi ẹ̀ẹ́pin tí mo sọ tán sínú wípé ọlọ́run kẹ́mi bọ́n ti ń fẹ́ gbọ́ bàbá ń bí lọ́tún fẹ́ gbọ́ wọ́n bò mí báàdì fẹ́ gbọ́ wọ́n bí lọ́tún retí wọ́n bò mí ọba tó ń kó máa dá sí bẹ́ẹ̀ kò ní parẹ́ láéláé. Ọlá rẹ̀ mi lọ́dọ̀ ọlọ́run ọlá rẹ̀ yìí lọ́wọ́ ilọ́lá ọlá muhammadu rasulula mo kí àwọn bàbá mi jì náà púpọ̀ ọlọ́run pé kí ayé ẹ̀mí wọn lò pẹ́ ọlá rẹ̀ mi lọ́dọ̀ ọlọ́run ọlá rẹ̀ yìí lọ́wọ́ aláwọ̀ akọ̀wà gbogbo ẹni máa ń ní ṣé o tún ṣùgbọ́n èmi ò sí fẹ́ẹ́ gba kí n yò láìla ìlàkùnrin wà gbà ẹ fi nù dí ìjọba ní toilet ẹ̀mí tó yóò mọ̀ ẹ́ sábà mi mọ báyìí mọ́tò máa fi kí ni yìí ṣe tó ti máa lọ sóde máa sábà rí báwọn èèyàn máa ń fún àwọn èèyàn bọ èmi mọ́tò fi máa ń ṣe bóyá ẹjọ́ kan tọ́lọ́ bá ní kí n kàwé débẹ̀ wọ́n mọ̀ tó máa fi ṣe torí ẹ̀ tó bá ti fún mi báyìí mo máa ń sábà fún àwọn ọmọ ni pé kò ìṣẹ́ làkàn lọ fún àwọn psp. tọ́ a mọ̀ gbọ́ hadith anabi ẹ̀ rí pé torí ẹ̀ ṣùgbọ́n bàbá làwọn náà kò ṣùgbọ́n ààrẹ ńlá bàbá ló tó lè bá a tóbi dáadáa báwo kó dàbí ìyá báyìí tóbi ó ní ìrìn òrìṣà. Aláwọ̀ àgbà àwọn àbá méjì wọ́n sì fowó lẹ̀ àwọn nìkan ló nífẹ̀ẹ́ ara wọn ẹ̀wọ̀n lọ́wọ́ wàlúù la abẹ́ẹ̀ rí nǹkan àwọn nìkan ló nífẹ̀ẹ́ ara wọn láìláìlàlà wọ́n sì dé ṣe ló ní tiwa ààrùnkùnmọ̀lá ẹ̀wọ̀n lọ́wọ́ bàbá àrùnkùnmọ̀lá ló ṣẹlẹ̀ yín sí o ẹ̀rí kan. Ọlọ́run wọlé àdébí ọlọ́run kùn wa. Àwọn ọmọ mi bọ́ sí ti abẹ́ǹkọ́ mi. Mo kí mọ̀mọ́ wa láti ìlú wa láti ìlú kẹ́hìndé. Aláwọ̀ àgbàrò. Ọmọ wa ó mọ̀ fọ̀ tí ìlà. Aláwọ̀ àgbà. Abẹ́ ń ṣe. Aláwọ̀ àgbà. Ìwọ́n tó yẹ kí wọ́n yẹ ṣe tẹ́lẹ̀ tuntun yẹn máa ń gbé báyìí. Ṣé wọ́n máa ń yàgbẹ́ wọn rà bí? Bísímìlá ìdarí. Aláwọ̀ àgbàrò. Abẹ́ ẹ̀rí nǹkan. Wọ́n ti ń kó àwọn kiní ọ̀hún sí mi lọ́wọ́ tán àbí ti ẹ̀dá sí aláwọ̀ ẹ̀ ọmọ wa ọlọ́wọ́ wọlé àdébí wa fún náà ọlọ́wọ́ wọn kú wa ti máa wọlé dáadáa. Wálé ìlà ẹ̀ lọ dá sí tó bá wù yí. Ìyáwá ọlọ́wọ́ bá ọlọ́wọ́ kó máa padà lẹ́yìn yín wọlé àdébí lọ́dọ̀ ọlọ́wọ́. Wálé ìlà ẹ̀ ṣe ti gbó síbi tó bá wù yí ó di 1005 ọlọ́wọ́ kó wọlé àdébí ọlọ́wọ́ kó máa padà lẹ́yìn wa
Merci.